ẹ̀yin ọmọ Yorùbá àtàtà níbo lẹ wà? Ẹ tún sáré tètè ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ àṣírí ńlá titun. Àwọn tí Dúpẹ́ Onítìrí ń ṣiṣẹ́ fún àti ẹni tẹ́ ẹ lérò pé ó lè ṣẹlẹ̀ sí, Olóyè Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àti ìdí tí àwọn ènìyàn yìí tí wọ́n fi ń ṣiṣẹ́ pẹ̀lú Onítìrí. Gbogbo àṣírí náà lẹ máa gbọ́ nínú fídíò tí máa fi hàn yín láìpẹ́ yìí, tí ò ní pẹ́ tí ò ní jìnnà rárá. Àmọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá ti ń gbọ́ fídíò yìí, tẹ́ ẹ ń farabalẹ̀ bá ẹni tó sọ̀rọ̀ tó tú àṣírí yìí jáde, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa ṣíà, ẹ jẹ́ kó máa lọ fà. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní nílé lóko lódò lọ́nà jíjìn réré ibikíbi tó bá tí ètò yìí bá bá yín. Mo kí yín bóyá alẹ́ lẹ wà ní àbáàrọ̀ àbọ̀sán, àbẹ́ ẹ̀ sùn lọ́wọ́ àbẹ́ ṣẹ̀ṣẹ̀ jí. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ wo bí iṣẹ́ ìrántí àbẹ́ gbàgbé, bẹ́ẹ̀ bá gbàgbé ẹ̀já ara wa létí. Ṣé ẹ mọ arákùnrin tí wọ́n ń pè ní Bàbá Gana Kingibe? Ẹ mọ Bàbá Gana Kingibe? Àwọn kan náà wọ́n mọ̀ ọ́n. Mo mọ̀ pé àwọn ọ̀ràn kan wà tó jẹ́ pé wọ́n lè má ti bí wọn àbí kí wọ́n ó kéré. Àmọ́ báwa ṣe kéré tó nínú ayé nígbà náà lọ́hùn-ún, àmọ́ ẹni tí wọ́n ń pè ní Bàbá Gana Kingibe. Ìpínlẹ̀ Borno ló sì ti wá. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ mọ̀ wípé Bàbá Gana Kingibe yìí, òun ni running mate MKO Abiola, late MKO Abiola, tó tún jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò 14 Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá nígbà náà lọ́hùn lọ́jọ́ ayé wọn. Bàbá Gana Kingibe wá jẹ́ running mate fún wọn ní ọdún 1993 nígbà tá à ń dìbò Hope 93. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ máa gbọ́ padà nínú fídíò tí máa fi hàn yín láìpẹ́ yìí. Àmọ́ ẹ jẹ́ ń fi àfikún díẹ̀ àti àlàyé díẹ̀ nípa Bàbá Gana Kingibe, torí ẹni yóò sọ details bí mi ò ṣe sọ. Bàbá Gana Kingibe ó jẹ́ running mate political associate pẹ̀lú late MKO Abiola, tó jẹ́ ààrẹ tá a dìbò fún ní ọdún 1993, kó tó di pé ọmọ Fúlàní náà òun ló gbọ́gi légbò. Bàbá Gana Kingibe yìí ó wà pẹ̀lú Abiola títí tí Abiola tó fi wọlẹ̀. Dúpẹ́ Onítìrí ó jẹ́ ìyàwó MKO Abiola. Gbogbo ìgbà tí wọ́n fi ń sáré ìdìbò, Dúpẹ́ Onítìrí ló kùn pẹ̀lú MKO Abiola. Lẹ́yìn ìdìbò, Dúpẹ́ Onítìrí ń bẹ pẹ̀lú MKO Abiola títí tó fi kú pẹ̀lú Bàbá Gana Kingibe. Ẹlẹ́ẹ̀kẹta wọn òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá òní, tí a mọ̀ sí Olóyè Ìbà Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò 15th Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ṣé ẹ wá rí pé ọ̀rọ̀ yìí ṣe ọjọ́ gàtè òjọ́ gàtè, ó fẹsẹ̀ méjèèjì ṣe gàtègàtè. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pariwo wípé Fúlàní ni Dúpẹ́ Onítìrí ló ń ṣiṣẹ́ fún. Mo kọ́kọ́ fọwọ́ lẹ́rán wípé irọ́ ni, kò jẹ́ rí bẹ́ẹ̀. Ṣé yóò máa ṣiṣẹ́ fún Fúlàní ní a wá lọ fi mú àwọn ọmọ Yorùbá tó lóun ń jà fún, á sì lórí láyà, á fi mú wọn díhò yìí báyìí? Àwọn tó gbowó lọ́wọ́ wọn ọ̀tọ̀, tíjọba ti gbẹ́sẹ̀ lé gbogbo property wọn láyé àti lọ́run nílẹ̀ Nàìjíríà, tí wọ́n tún wá wà ní lọ́wọ́ ní wọ́n yàtọ̀ sílé rẹ̀, wọ́n tún wà ní watch list gọ́vnọ̀ àwọn ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ilé wọn ò lè wá mọ́.
owó wọn tí wọ́n kó jọ àti property wọn ní Nàìjíríà ó ti bómi lọ. Mo nírọ́ ni àfìgbà tí mo rí fídíò tí mo fẹ́ fi hàn yìí ni mo tó mọ̀ pé ayé mà níkà o, àṣé èèyàn nìkà, àṣé kàlẹ̀ èèyàn. Ọmọ Yorùbá ẹ burú díẹ̀, aburú. Ẹ̀yin àgbààgbà Yorùbá náà tá a tún wá rò wípé níbi tó ti yẹ ká bá ọgbọ́n a kò ná bẹ̀ àgbọ̀gbọ́n bẹ̀. Ẹ máa gbọ́ wéré-wéré nínú fídíò tí mo fẹ́ play fún yìí. Ìdí nìyí tí mo fi ní kí gbogbo èèyàn farabalẹ̀ kí wọ́n gbọ́ nǹkan tí bàbá yìí fẹ́ sọ. Bẹ́ẹ̀ bá ṣe wá ń gbọ́ ẹ jọ̀ọ́ ẹ máa bá mi share, ẹ jẹ́ kó máa lọ fàfàfàfà kó máa sáré tètè dé ibi gbogbo tó yẹ kó dé. Gbogbo àwọn ọ̀rọ̀ tọ́rọ̀ bà, gbogbo àwọn tọ́rọ̀ bà. Torí bàbá sọ̀rọ̀ dáàrin kan, ọ̀rọ̀ bà olóyè Sunday Igboho, ó bà bàbá wa Bánjí Akíntóyè. Kẹ́ lè bá mọ̀ wípé gudugbẹ̀ ọ̀rọ̀, ògúlùntù ọ̀rọ̀ òun ni bàbá yìí jù. Ẹ ti gbọ́, bàbá Gana Kingibe Borno ló ti wá, Fúlàní gidi ni. Dúpẹ́ Onítìrí ìyàwó late MKO Abiola ni. Bàbá Gana Kingibe kẹ̀dẹ̀rẹ́ wọ́n jọ wà political associate MKO Abiola ni. Ẹlẹ́ẹ̀kẹta òun ni olóyè Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tòní tá à ń sọ̀rọ̀ tílẹ̀ mọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, 15th Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó wá jẹ́ ọmọlẹ́yìn MKO Abiola. Nínú àwọn ọ̀dọ́ tó lágbára tí àwọn èèyàn mọ̀ nígbà náà, ọ̀kan ni olóyè Ìbà Gani Adams. Wọn ò sì lè sọ pé wọn ò mọ́ra wọn pẹ̀lú Dúpẹ́ Onítìrí ní gbogbo ìgbà tá à ń sọ yìí, torí ipa tí olóyè Ìbà Gani Adams kó. Eléyìí ló dífá fún ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú MKO Abiola tó mú kí bàbá yìí ó mú akídigidi yẹn Ìbà Gani Adams lórí pé Yorùbá gbọ́dọ̀ lọ, níbi tí gbogbo ènìyàn, gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbárùkù tí. Ẹ tó máa gbọ́ wéré-wéré nínú fídíò tí mo sọ yìí. Àmọ́ ṣá ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ fà. Ọ̀yá ẹ má jẹ́ fà àkókò yín ṣòfò. Ọ̀yá ìjà lọ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Bàbá sọ gúlùntù ọ̀rọ̀, ẹ bá ń fohùn sí, ẹ bá wa fohùn sí. Nàìjíríà àwọn táwọn èèkàn, àwọn tó wà ní ìlú ọba àti àwọn kan tó wà ní Áfíríkà wa ń bí àtàwọn tó wà Nàìjíríà, àwọn táwọn èèkàn kan bá mi sọ. Tẹ́mi dẹ̀ rò pé kò ń ṣe nǹkan tó yẹ kó ṣòro fún Ààrẹ Kakanfò láti ṣe. Ṣe rí ààrẹ kì í ṣe ọ̀gá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mi ò fẹ́ kí ààrẹ ṣì mí gbọ́ o, mi ì dẹ̀ fẹ́ kí àwọn tó ń tẹ̀lé ààrẹ kan ṣì mí gbọ́. Tán bá fi yàn jọba olótùú, tán bá fi mọ́ bá wọ pèbí, wọ́n jẹ́ kó yé wípé kì í ṣe kò ń ṣọ̀gá, kò ń ṣolórí ìlú, kò ń ṣolórí pé ká sọ pé ọ̀gá pé apàṣẹ wà. Ìránṣẹ́ ni fún àwọn tá a fi ṣolórí fún. Tí wàhálà tàbí rògbòdìyàn kan bá ṣẹyọ lù, ṣe mọ̀ pé ọba náà máa pè pé nǹkan báyìí wọ̀lú. Tó ọba bá máa kó àwọn onímọ̀ jọ pé àókè ẹ ṣe tutù, ẹ ṣàdúrà, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ṣe mọ̀ pé ọba ò ní lọ pe aráàlú pé kó wá ṣe, ọba ló máa lọ ṣe. Ìyẹn túmọ̀ sí pé ìránṣẹ́ ni ọba jẹ́. Ṣe mọ̀ pé rògbòdìyàn tó wà Nàìjíríà yìí sì kò ń ṣorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ̀rẹ̀. Tá bá máa dárúkọ léde ta la máa dárúkọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àbí kí ló dé tán ṣe ń dárúkọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Òun ló lórí Nàìjíríà, bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. So àwọn èèyàn gbà pé ìránṣẹ́ ni. Bí ipò Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe rí nìyẹn. Ààrẹ kọ́kọ́ mú wípé no, mi ò ní gba ilé rárá, ilé no, mi ò gbọdọ̀ gba ilé.
kọ́ má gbàgbé òwe àgbàlagbà tó sọ wípé àkìtàn tó bá máa kún olótùú ó máa gba ẹ̀gbin ni o. tákìtàn bá sọ pé àgbogbo dọ̀tí tó ń kó wá síbẹ̀ onímí máa ṣumí ẹnìkan máa kó gbá wọn máa káwo ibo náà máa lọ dá sí orí àkìtàn. tákìtàn bá sọ pé rárá báwo ló ṣe fẹ́ kún. kí ààrẹ wo ibi tí ààrẹ ti ń bá bọ̀ wá káàrẹ wo ibi tó gbé dé nsìn ṣe rí ẹni táyé ń yẹ lọ́wọ́ ayé kì í rí àṣìṣe o ẹ̀jẹ̀ òótọ́ yẹn lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí àwọn èèyàn kan wà wọn ò fẹ́ gbọ́ nǹkan méjì ju Sunday Igboho lọ ó mọ̀ ṣe o kò mọ̀ ṣe o ayé ń yẹ lọ́wọ́lọ́wọ́ ní ìgbà kan àwọn èèyàn ò fẹ́ gbọ́ nǹkan kan ju Gani Adams